ẹ bá ní pa ọba Ẹ̀míà Adéwálé Àkànbí Olúwo tilẹ̀ Ìwó, ẹ bá ní pa lẹ́nu mọ́, ẹ bá ní pa lẹ́nu mọ́ nítorí ìsọkúsọ tọ̀tún, ìsọkúsọ ti òsì. Èyí tó jẹ́ ajá ẹ̀ tó jẹ́ igbákejì rẹ̀ mọ̀fútì tìlú Ìwó, ẹ bá ní pa lẹ́nu mọ́. Olódùmarè ọba ọ̀run, ìbà rẹ, ọba lọ́dún ìsìn, ọba lọ́dún èyí, ọba tí ó tún bẹ tó bá tún dé ọdún ti ọ̀la. Ojú ọdún tuntun ilẹ̀ ń wò yìí, èmi náà sì nígbàgbọ́ pé ìgbọ́ ọdún tuntun ilẹ̀ yìí náà ń gbọ́. Mo kí wa ní tẹ̀sọ́ tẹ̀sọ́, mo kí wa ní tológun tológun, mo kí wa ní ìlọ́mọdé, mo kí wa ní ìlú àgbà, mo kí wa lọ́kùnrin, mo kí wa lóbìnrin pé a kú ọdún tuntun tó lóyìnbó ó jẹ́ pé kárí ayé iná la gbà pé this is January 1. Bó ti tọ́ òsì láyé, bó ti gbà ló kù, bó ti gbà yẹn náà lè nìyẹn máa ṣe kéèyàn ó lè bá a ṣe bá ayé pé mo kí wa kú ìyẹ̀dún lẹ́ẹ̀kan sí pé ọdún eléyìí yóò yàbò fẹ́ni kọ̀ọ̀kan wa. A kú ọdún, a kú ìyẹ̀dún. Ọdún eléyìí ọdún àṣeyọrí ni ó jẹ́ fún wa, ọdún ìgbéga ni ó jẹ́ fún wa, ọdún ìfọ̀kànbalẹ̀ ni ó jẹ́ fún wa. Eku wa yóò máa ké bí eku, ẹyẹ wa yóò máa ké bí ẹyẹ, ọmọ ènìyàn wa yóò sì máa fọ̀n bí ọmọ ènìyàn. Ìran igúnnugún kì í kú léwe, ìran àkéréjùpọ̀n kì í kú ní ìlémèrè. A ò ní kánjú kú, aráyé ò ní dẹ́mi wa légbodò. Mò ń fi ń dá wa lójú pé ní ọdún eléyìí tó lọ, bí a ṣe dójú tira wa, tá a bára wa jẹ́, tá a bóko ara wa jẹ́, tó jẹ́ pé gbogbo ohun tá à ń sọ à ń rí méní méjì ẹ̀kọ́ kọ́ láàrin ara wa. Lọ́dún eléyìí a ó tún jọ gbádùn ara wa ní agbára lọ́wọ́ Olódùmarè. Gbogbo apáta àjọ fàìkúdẹ́gbẹ̀rà tó bá tó di níwòye àmọ́dún ni o. Olódùmarè tí ò ṣe ọdún ní fún wa léèwọ̀ láti rí nínú ọdún 2026 tá a wà yìí. Ikú tó yáwọ́ kò ní jẹ́ tèmi àti ẹ, aya ò ní kú, ọmọ ò ní kú. Ọ̀rúnmìlà ní gbogbo irun tí ń bẹ lórí ààfin ewu ni, abuké lọ́rẹ̀ rùrìṣà bẹ́ẹ̀ ni ò gbọ́dọ̀ sọ. Adífáfẹ́mi eléyìí ti sọ lọ́jà láwùjọ ara, bẹ́ẹ̀ mi ènìyàn ọ̀bà bọ́ owó ń bẹ, bẹ́ẹ̀ mi ènìyàn ọ̀bà bọ́ aya ń bẹ, bí ẹ̀mí ènìyàn ọ̀bà bọ́ ọkọ ń bẹ, bí ẹ̀mí ènìyàn ọ̀bà bọ́ ilé ń bẹ, oore mọ́tò ń bẹ, bí ẹ̀mí ènìyàn ọ̀bà bọ́ ire gbogbo ní ń bẹ. Torí pé ẹni tí ò kú ló ní gbòòkè àti tìsàlẹ̀ lágbára lọ́wọ́ Olódùmarè. Aráyé ò ní dẹ́mi wa légbodò. Ibi níwájú kò ní jẹ́pin tèmi àtẹ̀yin, ibi lẹ́yìn kò ní jẹ́pin tèmi àtẹ̀yin. Gbogbo ọjọ́ tálágẹmọ ọba rìn, èrùn kì í jà. Gbogbo ọjọ́ tẹ̀rùn ọba sì jà, alágẹmọ náà kì í rìn. Gbogbo ọjọ́ tí bí bá ń lọ níwájú àníbá, tí bí bá sì ń bọ̀ lẹ́yìn kò ní bá wa náà. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Adé Ifá ìwà lẹ̀sìn pé àtúnkù àmójúbà ọdún tuntun tó bá tó níwòye àmọ́dún. Bá a ṣe ń kíra wa yìí, a tún jọ kíra wa ni o. Ọ̀rúnmìlà sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ojú òtún rárí àwọn nílé alára, a ó ríra wa dàmọ́dún àwò kèjèrò, kíkú ọmọ pàwọ́ kó tó dàmọ́dún, àwọlé ọwọ́ àràngún àlàkà ìṣú, ọmọ onígẹ̀rù agùnfọwọ́ bá gbá ajé tètè. Adífá fún Ọlákọ̀lé ọmọ agbédèbọrùn, ọmọ akúnlẹ̀ jẹ̀sòrò tuntun lọ́dún. Ìjẹ́ kíkú ọmọ pàwọ́ dàmọ́dún, àìkú awo mọ̀lèrè. Kíkú ọmọ pàwọ́ dàmọ́dún, àìkú awo mọ̀lèrè. Àtẹ̀mí àtẹ̀yìn ní agbára lọ́wọ́ Olódùmarè, ikú tó yáwọ́ kò ní pa wá. Nígbà tí a dáfá ọdún nínú Ifá tá a dá ọdún 2026, àwọn àyè ìmọ̀ràn kan jáde léyìí tó jẹ́ pé a ní láti bá orílẹ̀-èdè sọ, pàápàá jùlọ ààrẹ wa Bọ́lá Ahmed ọmọ Tinubu olódòdẹ. Nínú àwọn ìmọ̀ràn tí mo fún orílẹ̀-èdè, torí pé bílù ọ̀bá dùn bí ìgbẹ́ ìnìlú rí, gẹ́gẹ́ bí Ifá tá a dá, àwọn àtúnṣe ìrìn àjò kan bẹ tí mò ń bẹ bàbá wa ààrẹ orílẹ̀-èdè wa láti bá ní ṣe àtúnṣe sí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Torí pé tẹ́ ẹ bá ṣe, ipa yín ò ní run, ọ̀nà yín ò ní run, orúkọ yín ò sì ní bàjẹ́
bí ẹ bá ní wá ojútùú sí. Bí a bá wo ọdún ìsìn pẹ̀lú bá a ṣe lò ó, ń bọ̀ lókè, ń bọ̀ nísàlẹ̀, pẹ̀lú núfu, àyàfu lọ́pọ̀lọpọ̀ wa la fi ń gbélé ayé. Ìmọ̀ràn mi sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, bí ẹ bá lè wá ojútùú sí ìrìn àjò yẹn, kórílẹ̀-èdè Nàìjíríà kó lè bẹ nínú ẹni tí yóò ní ìbàlẹ̀ ọkàn. Lọ́dún 2026 tá a wà yìí, ẹ bá ní pa ọba Ẹ̀míà Adéwálé Àkànbí Olúwo tilẹ̀ Ìwó, ẹ bá ní pa lẹ́nu mọ́. Ẹ bá ní pa lẹ́nu mọ́ nítorí ìsọkúsọ tọ̀tún, ìsọkúsọ ti òsì. Torí pé bí ayé ṣe ń dàgbà sí, ìlọ́gbọ́n wọnú ayé. Kí ọkàn orílẹ̀-èdè kó lè bá a ṣe balẹ̀, kí àyà orílẹ̀-èdè kó lè bá a ṣe balẹ̀, kó má bàa jẹ́ pé omi ó bẹ̀rẹ̀ sí ní tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ọ̀rọ̀ kan lẹ̀ kan bá lé, yóò tó kan jẹ́jẹ́ mi, iná ni mo jókòó mi. Kábíyèsí yìí, Ẹ̀míà yìí, tàbí gbogbo tó bá wulẹ̀ ká pè yìí, ẹ bá ní pa lẹ́nu mọ́ kó lè jẹ́ kí orílẹ̀-èdè yìí kó sinmi. Èyí tó jẹ́ ajá ẹ̀, tó jẹ́ igbákejì rẹ̀, mọ̀fútì tìlú Ìwó, ẹ bá ní pa lẹ́nu mọ́. Ayé mọ́rán ní tá à ń gba ààrẹ orílẹ̀-èdè, gómìnà tìpínlẹ̀ Ọ̀ṣun, kódà tó fi dórí àwọn constituency wa, àwọn tí wọ́n ń ṣe agbátẹrù bẹ̀, ẹ bá ní ṣiṣẹ́ lórí àwọn ìrìn àjò yìí. Ó pẹ̀lú tí kò jẹ́ kí orílẹ̀-èdè wa kó ní ìbàlẹ̀ ọkàn. Kì í sì ṣe pé nǹkan tí a tọ́jú owó láti sọ pé a fẹ́ fi yanjú ẹ̀, tàbí tá a tọ́jú gbogbo tá a nílò ju ọ̀rọ̀ àtàṣẹ lọ. Ẹlẹ́ẹ̀kejì tí mò ń fẹ́ kí bàbá wa ààrẹ orílẹ̀-èdè wa kí wọ́n bá ní ṣègbésẹ̀ lórí ẹ̀, tó jẹ́ pé tí ẹ bá ṣe, ayé ò ní gbàgbé yín. Ọ̀rọ̀ Aláàfin àti Ọ̀nìrìṣà, ẹ bá ní ṣiṣẹ́ lórí ẹ̀ o. Àkíyèsí tó gbọngbọ́n ni o. Ọ̀rúnmìlà ní bí kòwé bá ń ké nínú igbó, ẹ̀rù á sì máa bọ́ lọ́kùnrùn nílẹ̀. Adífá fún ọlọ́bàrà ilé tí ń lógun àwọ̀ ọ̀dá. Bẹ́nìyàn bá ní agbára, tó bá ní owó tàbí gbogbo tó bá wulẹ̀ kó ní, kódà kò ní oògùn, tó bá sọ pé gbogbo tí bá ń jẹ́ ogun ẹ̀rù kankan ọ̀bà òun, irú ẹni bẹ́ẹ̀ ò rí ogun ni o. Ọlọ́bàrà jagunjagun ni, ó ní agbára. Gbogbo bá ń bẹ níwájú, gbogbo ẹni tó bá ṣẹ́jú mọ́ báyìí, gbogbo wọn máa kú ni. Gbogbo bá ń bẹ lẹ́yìn, tó bá fi lè wọ ẹ̀yìn tó ṣẹ́jú, irú ẹni bẹ́ẹ̀ ó kú. Lápá ọ̀tún ni lápá òsì ni, afẹ́ni tí ó bá ṣẹ́jú mọ́ ní ogun ò ní pa. Nígbà tí wọ́n wá sọ fọ́lọ́bàrà tí wọ́n ní kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n ní kó má hùwà bó ṣe tó, wọ́n ní kó má ṣe bó ṣe tó. Ọlọ́bàrà ní ọlágbára ń bẹ, olóògùn wà. Ṣùgbọ́n nígbà tí ogun àwọ̀ ọ̀dà tí ó dé, kí ni ń jẹ́ àwọ̀ ọ̀dà? Ogun tó bẹ̀rẹ̀ tí ò lópin. Ogun tó bẹ̀rẹ̀ tí ò lópin, ogun dé. Bí Ọlọ́bàrà bó bá ti ń ṣẹ́jú, tí ń pa wọ́n, lákòókò ìgbà tó bá ní kó wọn ó sinmi, ogun mi ó tó dìde. Ó pààyàn títí tí ẹni tí ń pààyàn gangan ó sì rẹ̀ ẹ́. Kí wọ́n á ló tún kù? Ṣé bó ti pààyàn? Ṣé bó lọ́mọ yẹn pa ni? Àwọn tí ó pa náà ti wá sọ pé àwọn ṣe táwọn fẹ́ kú. Wọ́n ní Ọlọ́bàrà ọmọ mọ̀ kú sógun lóòní, ogun yéye ni. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. À ń bẹ bàbá wa Bọ́lá Ahmed ọmọ Tinubu, àwọn àkíyèsí wọ̀nyí gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí Ifá sọ fún wa lọ́dún 2026. Bí a bá sì ní gbàgbé, mo ráwọn fọ́nrán kan eléyìí tí ń bẹ lórí afẹ́fẹ́ lẹ́nu ọjọ́ méjì mẹ́ta yìí, níbi tí wọ́n ti lọ rèé sunlé ẹnìkan nínú. Mi tí fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. A tù àbà fún wa, mo ní kí n kí wa kú ọdún ni. A kú ọdún, a kú ìyèdún. A tù àbà fún wa láṣẹ Èdùmàrè. Ire o.